oríire tó ní happy birthday. Aṣojú ọba ló ní kíkí ọ̀gbẹ́ ní àṣepùtò. Honorable ìwọ ló mọ̀, let us stand and make your day. Ìwọ ló mọ̀, jubilate rejoice with us. Ìwọ ló mọ̀, let us stand and make your day. Ìwọ ló mọ̀, jubilate rejoice with us. Celebrant òkú oríire òní. Honorable Bíbélò òkú oríire òní. Ìmùlẹ̀ aṣojú ọba bóyá jókòó kú jòjòkó yọ ṣẹ̀ṣẹ̀. Happy birthday to you. Ìwọ ló kàn, let us stand and make your day. Ìwọ ló kàn, jubilate rejoice with us. Honorable Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Gbígbé bọ́dí sókè mo dá mùsùlùmí olúwa. Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Ìmùlẹ̀ aṣojú ọba jókòó gbé bọ́dí fún bàbá. Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Ọmọ ọlọ́jọ́ ìbí ò jókòó gbé bọ́dí fún olúwa. Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Bíbélò bóyá ṣọwọ́ kẹ̀kẹ́ ìjó ti yá. Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Àwọn bẹ́kọ̀ rẹ̀ o, happy birthday to you. Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Àní bó bá ṣe yí tán o, kò tún ṣe mí sí i. Ṣùgbọ́n Mùkúlùmùkẹ́ ìjó ti yá. Bíbélò òjòjò, òjòjò. Bíbélò òjòjò, bóyá pàkúmọ̀ òjòjò. Òjò dáadáa òjòjò. Bíbélò òjòjò. Rògbò pọ̀ o. Òjòjò. Àwọn dúpẹ́ ọlọ́run ọ̀run. Òjòjò. Ọba tó mọ̀ ọmọ o. Òjòjò. Dá ọ sí olùlọ́jọ́ ìbí rẹ̀. Ọlọ́jọ́ ìbí o. Òjòjò. Bíbélò ọlọ́jọ́ ìbí o. Òjòjò. Honorable ṣọwọ́ kẹ̀kẹ́. Jókòó kùkà o. Bóyá gbé bọ́jú. Bóyá kò mọ́lẹ̀. Honorable Honorable sọ kìíní kan sí mi létí. Ó ní ibi mo gbà kọjá. Àwọn kan gbà bẹ̀ sọdá. Oúnjẹ tó máa ra mi dán. Làwọn kan jẹ tẹ̀mí bọ́. Ó sọ wípé òun tó jẹ́ bàbàrà fáwọn kan ló fi ṣàrà fóun. Ó ní pé ò torí mo ra àlùbà. Honorable torí ó ra àlùbà mi. Ó wá sọ wípé come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me sing hallelujah. Jehovah Jireh has done me well. Come and join me. Come and join me sing hallelujah. Honorable ló ń sọ bẹ́ẹ̀. Jehovah Jireh has done me well. Bíbélò ló dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Come and join me sing hallelujah. Ọba tó gba ọmọ tó dá òsì lọ́jọ́ òní ó ṣe bàbá. Fún ìláàfin apèdè àrà bẹ́ẹ̀ bá wá mi bẹ́ẹ̀ bàbá mi nílé ilé àpọ́nbẹ́pọ̀ rẹ̀. Ẹ̀yin fújowó ẹlẹ́yinjú ẹgẹ́ ni mo gbà lọ. Bàbá mi olóyè aṣojú ọba ti ìlú Ṣèkìtì ní Connecticut ló rán mi lọ́dọ̀ gbajúgbajà tòní o. Honorable Bùnmi Àlàbí Bello, ó pẹ́ tí mo ti ń rẹ́yẹ nínú igbó ọ̀kín ló rẹwà jù láwùjọ ẹyẹ. Honorable ńlẹ̀ arẹwà obìnrin jẹ̀bi rẹ̀ náà kọ́ ọba mi Èdùmàrè lọ́dìrí ẹwà fákùkọ. Fún ìláàfin Èkìtì kété ni mo gbà lọ. Ó yá nílé o kí n délé bàbá rẹ̀. Òsì Èkìtì ní í ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ẹlẹ́gbẹ̀rún wo ọmọ amúdàsílẹ̀ mọ́kun ẹnu pani. Àkúkú ìbẹ́ni lórí mọ̀ ìyá jogun ẹnu lọ. Ọmọ àlòsí mẹ́fọ̀n. Ọmọ olúmọlẹ̀ méjì wéréwéré. Umọlẹ̀ kan ń pé lọ́nà jíjì torí kan mọ́ bàrẹ́sẹ̀ bọ́ra. Ikú ni kú kì í kú ní kékeré o. Àkàlàmọ̀gbò kò ní kú ní rèwerèwe.